ọ̀rá ìmúnilọ́sọ́gun o Ìbàdàn bèrè kí o tó wá o níbẹ̀lẹ̀ tí ń gbé jàre olóhùn Ìbàdàn tí ń gbónílé bẹ́ẹ̀ ló ń gbàlejò ẹlẹ́yẹlé lomi. Gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ bóyá ká sọ pé bóyá torí pé Ìbàdàn ni a ti ń gbé ètò yìí jáde nígbà àkọ́kọ́ àwọn ọmọ Ìbàdàn ti pọ̀ jù ní Ìbàdàn kí ló dé ìlú wo lẹ́yìn ti wá àti mi. Ẹ̀gbá tẹ́lẹ̀ torí kí Ẹ̀gbá ọyẹ láàrin ìṣẹ́jú mélòó kan. Ẹ̀gbọ́n ọmọ Lísàbí ooo ẹ̀gbọ́n ọmọ Lísàbí ọmọ àgbòǹgbò àkàlà ọmọ erin jogún ọlá ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé àrídìí ògbó lójú ogun bàbá tẹ̀yìn ní ìròyìn ogun bá ara fágbẹ̀ ẹ̀gbọ́n ọmọ adúró pẹ̀rú má dúró pẹ̀ ẹ̀kọ́ ń bẹ̀rù ní ìsìn ní ẹ̀kọ́ kì í sì nìyàn ẹ̀yin lọ́mọ olókè kan òkè ńlá ooo òkú sóhun tí wọ́n ń ṣe ní Mẹ́kà táwa náà kì í ṣe lẹ́gbàá lé tiwa wọ́n ń gàràfá ní Mọ́kà àwa náà ń gorí òkè Olúmọlẹ́gbàá aláké wọ́n mú mi sẹ̀mísẹ́mí ní Mọ́kà àwa náà mú mi Ògún lẹ́gbàá aláké wọ́n bí wa láké agbélẹ́nu bí ìjẹ́jẹ́ wọ́n bí wa ní gbàgbọ́ra agbélẹ́nu bí ọ̀jẹ̀ òjàre. nítorí ẹ̀kọ́ kọ̀ọ̀kan tàbí òmíràn wọ́n ń gun àràfá ní Mọ́kà àsáwà náà láràfá kan táwa náà ń gùn lọ́dọ̀ wa ń bí títí wọn ìjọ wọn lójú tẹni ẹlẹ́ni ní káwọn lára Yorùbá ẹ jí.